ṣùgbọ́n pẹ̀lú bówó ti ṣe ń ṣubú dànù sí owó àwọn ọ̀gá ní ṣọ́ọ̀bù iye tí ní ṣọ́ọ̀bù jẹ́ má lọ́dún kejì táwọn yọ zakat ní àbọ̀ ní yọ zakat. Ẹnikẹ́ni tó bá ti rí i pé nígbà kan pàtó owó òun ti tó ní ṣọ́ọ̀bù afẹ́kọ́ máa kí ni déètì ọjọ́ yìí oṣù wo ló jẹ́ lọ́nà tó ṣe pé ní gbogbo ọdún tí irú déètì yìí bá ti dé yóò máa mọ̀ pé ọjọ́ tó yẹ kó wọn yọ zakat nù. Bóyá owó rẹ̀ ká ní ṣọ́ọ̀bù tí ó yọ àbí kò ká ní ṣọ́ọ̀bù tí ó mọ̀ yìí pé àìjẹ́pówó òun ká ní ṣọ́ọ̀bù lọ́dún yìí ní ojú kó wọn yọ zakat lónìí. Àmọ́ déètì yẹn pàtàkì. Nígbà tọ́jọ́ yìí bá pé tó padà wá rí i pé owó rẹ̀ ọ̀ká ní ṣọ́ọ̀bù kò sí wàhálà ń bẹ ọmọ bá gbèsè ayé rẹ̀ lọ ò ní yọ zakati owó tí ò pé ní ṣọ́ọ̀bù. Ó lè má pé lọ́dún yìí kó pé lẹ́ẹ̀mí ẹ̀mí tó bá pé inú rẹ̀ ló ti yọ zakati. Ó tún lè má pé fọ́dún méjì mẹ́ta mẹ́rin márùn àmọ́ pé lẹ́yìn ọdún kẹwàá ń lọ yọ zakati ẹyọ kan. Eléyìí jẹ́ bó ti ṣe máa ṣe.